ṣeun Ọlátúnjí Òjó o ṣeun Olúwatóyìn aya Ọ̀jẹ́yẹmí tó pè mí wọlé fún ètò ìwájọwà fún tòní o ṣeun olórin wa náà olóògbé bàbá Àìkè Dáìró ọmọ Ìjẹ̀bú Ègbòrò ọmọ Àwúrè Fàṣẹbarun ọ̀tá forí jẹja ni mo kò níjẹ̀bú ẹ má jẹ́ kí n máa kí lọ kó má bàa dàbí pé torí pé jọ ọmọ ìlú mi ni ẹ ṣé mo kí yín ẹ káàbọ̀ sórí ètò wa ètò yín ètò wa ètò ìwájọwà fún tòní àkọ́kọ́ nínú oṣù kẹwàá ọdún 2022 mo kí wa nílé lóko ní gbogbo ibi tẹ́ ti ń gbọ́ rédíò Ọ̀ṣun pé a kú àmójúbà oṣù tuntun bẹ́ẹ̀ náà ni mo kí wa wípé a kú ọdún òmìnira orílẹ̀-èdè Nàìjíríà o àdúrà náà la máa gbà fún orílẹ̀-èdè Nàìjíríà ẹ mọ̀ pé a máa ń sọ fún wa wípé àwọn orílẹ̀-èdè kan wà pàápàá jùlọ ìlú Amẹ́ríkà ọmọdé àtàgbà wọn ò ní God bless America ẹ já wa náà mọ̀ fi sẹ́nu wa láàárọ̀ lọ́sàn-án lálẹ́ àtọkùnrin àtobìnrin àtọmọdé àtàgbà ẹ jẹ́ káwa náà máa sọ pé Ọlọ́run kó bùkún orílẹ̀-èdè Nàìjíríà gbogbo ìgbàkígbà tá a bá ti ń wá ire orílẹ̀-èdè Nàìjíríà á jọ jẹ ire ibẹ̀ náà ni àbí bẹ́ẹ̀ kọ́ Òjó so èmi náà sọ láàárọ̀ yìí o bá a ṣe ń kira wa happy independence I say God bless Nigeria God bless gbogbo àwa tá à ń gbọ́ mi lórí ètò láàárọ̀ yìí Títílọpẹ́ Ajíbóyè lórúkọ tèmi lórúkọ Dúpẹ́ Akínyẹmí tó jẹ́ olóòtú àgbà fún ètò yìí mo kí yín ẹ kú ilé ẹ ti mọ̀ wípé abala mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ náà ni ètò yìí ló pín sí abala ọ̀rọ̀ ìṣítí abala nígbà àti abala mọ̀ọ́gbọ́ mọ̀ọ́tú níbi tí bàbá wa Bẹ́rẹ̀fá tó ti máa ń fún wa ní ẹ̀bùn pàtàkì ní gbogbo ìgbàkígbà tí a bá ti gba ètò tàbí ìbéèrè tí wọ́n bá jù síta fún wa lónìí ọ̀rọ̀ ìṣítí wa lónìí mo kọ́kọ́ fẹ́ kí wa ná wípé àkú ọdún àkú ìyèdún ẹ̀mí wa tó rí àyájọ́ ọjọ́ òmìnira ti ọdún yìí yóò rí ọ̀pọ̀lọpọ̀ lórílẹ̀‐èdè alààyè àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba tó jẹ́ kí àwa náà káwà nínú àwọn tí wọ́n wà ní ayé lákòókò yìí láti máa ṣe àjọyọ̀ ọjọ́ òní ohun tí mo mú wá fún wa náà ni pé ẹ wò ẹ jẹ́ á tọ́jú ara wa o bẹ́ẹ̀ bá débí wọ́n á ní wọ́n rí lánàá tẹ́ bá débẹ̀ yẹn wọ́n á ní ó ṣe pín tẹ́ bá dé kinní kan ẹ dákun o ẹ jẹ́ á tọ́jú ara wa o ìlera òun lọ́rọ̀ ní Yorùbá ń wí èèbó náà sọ wọ́n ní health is wealth ẹ jẹ́ á tọ́jú ara wa nírú àkókò báyìí ẹ jẹ́ á jẹ oúnjẹ tó dáa bá a bá tẹ̀ bàtà kẹ́fọ́ lé lórí oúnjẹ náà ni Òjó ṣé mo ní ìdí ẹran láti jẹ̀bà téèyàn bá sọ pé òun ò lówó lọ́wọ́ tá a bá tẹ̀ bàtà kẹ́fọ́ sí tá a rún ẹja àwọn ẹja oríṣiríṣi yẹn àwọn ẹja oríṣiríṣi tó ń tà lọ́jà tá a mú tá a rún sí tá a gbé sọ́hún àti jẹ oúnjẹ tó máa dáa ẹlòmíà ní òun ò lówó tá a ní ò lówó tó o bá ti lè jẹ oúnjẹ ẹ̀mẹ́ta ẹ̀mejì lójúmọ́ tó o rí abẹ́ òrùlé gbé orí rẹ sí lálẹ́ tó o sùn olówó ni ọ́ ọ wàá sọ pé olówó àwa fẹ́ mu gààrí àwa nírí nǹkan fi mú ẹja wá àkàrà kéńgbé níbi tó ti dáa àwọn ìyá alákàrà ń gbọ́ mi tá a bá fi àkàrà mu gààrí ó pé gbogbo èròjà ló wà nínú ẹ̀wà tá a ti àbí mo purọ́ ìyá Ọ̀jẹ́yẹmí ìparọ́ iṣu ń bẹ́ ń ta báyìí bá a bá raṣu tá a mú ikàn tá a bọ́lé lórí tá a dín àti jẹun àbá àti ìjẹun èròjà ara rẹ̀ bó ló ti rí ó pé pérépépé iṣu àtepo lásán gan bá a bá jẹ ó pé dáadáa ẹ jẹ́ á jẹun ẹ jẹ́ á tọ́jú ara wa ohun tẹ́yẹ bá jẹ lẹ́yẹ máa gbé fò Yorùbá náà ló tún sọ yún o ṣeré rárá àṣàwẹ́wà ẹ jẹ́ á tọ́jú ara wa
àwọn míì ó kó aṣọ sí abẹ́ tẹ̀lé àpótí wọn ni ó jẹ́ bọ́bẹ̀ kó má tẹ̀lé ẹ̀yìn sọ pé nìkan kó kú o àmọ́ bá ti rìn láàkó ni bọ́ sábẹ́ tẹ̀lé àpótí rẹ̀ faṣọ tó dáa sára jáde tó bá ń lọ bí sẹ́jẹ́ wọn mọ̀ mọ́ kákísà sọ́rùn bó sì ń lọ bìkan náà bó jẹ́ ṣọ́ọ̀ṣì bó jẹ́ mọ́sálásí ló ń lọ wọṣọ tó dáa sọ́rùn tọ́jú ara rẹ̀ tó bá ń lọ rè kí jímọ̀ wọṣọ tó dáa bó bá ń re ṣọ́ọ̀ṣì wọṣọ tó dáa sọ́rùn mọ́ ká aṣọ pamọ́ torí pátí mọ́ ká aṣọ pamọ́ torí òde olóde ìwọ fúnra rẹ̀ bọ́nú àpótí rẹ̀ wọṣọ tó tẹ́ ọlọ́run bó bá ń lọ ṣọ́ọ̀bù gan múra bí olówó torí pé olówó nìwọ náà bó bá ń lọ sọ́fíìsì rẹ̀ múra bí olówó torí pé olówó nìwọ fúnra rẹ̀ mọ̀ wò pé aṣọ kan ti tóbi jù fún ọ́fíìsì aṣọ kan ti tóbi jù fún ṣọ́ọ̀bù mi ìwọ náà ríra rẹ gẹ́gẹ́ bí olówó fira rẹ lọ́kàn balẹ̀ mọ́ kọjá ààyè rẹ jẹun tó dáa síkùn ní ìsinmi àwọn èbó tí wọ́n sọ wípé káwọn ọmọ ṣe vacation fúnra wọn ọgọ́ tí wọ́n kàyà kọmọ tí wọ́n wá sí tí wọ́n lọ orílẹ̀-èdè ibòmí báwo bá tiẹ̀ lówó táì lọ orílẹ̀-èdè ibòmí inú yàrá rẹ náà ò lè ṣe vacation ó ti ra wọn bọ oúnjẹ tó fẹ́ jẹ bẹ́ẹ̀ ó jẹun mọ́sọ́lẹ̀ kan bẹ́ẹ̀ bá jẹ̀bà tó fẹ̀fọ́ jẹ́ ẹ̀fọ́ yẹrin ń bẹ lóṣogbo ó pọ̀ bàbí wọ̀rọ̀wọ́ gbúre gbogbo ẹ̀ amúnútutù ṣọ̀kọ̀ ń bẹ́ńbẹ̀ tẹ̀tẹ̀ ń bẹ́ńbẹ̀ àtètèdáyé náà ń bẹ́ńbẹ̀ òjò má bínú ẹ̀fọ́ òdúgan ń bẹ́ńbẹ̀ ẹ jẹ́ àrò gbogbo àwọn ẹ̀fọ́ yìí èsè dandan wá ní ká ẹran gan-an káwọn ẹlẹ́ran mọ̀ sọ pé èèyàn ò bá wọn polówó ẹran ni tí ẹran gan wúlò pé ká tún jẹran mọ́ ni ńgbà bá ti wá ẹ̀gúsí tó dáa tó yí rondorondo tó kónú ọbẹ̀ òjò má bínú bó ṣe gbà lónìí nù ẹ jẹ́ àtọ́jú ara wa a lè sọ pé bóyá ọ̀dà ní ìsìn àmàlà aláfún wù mí jẹ ó sì yẹ kí n fi ewédú àti gbẹ̀gìrì jẹ mo lágolo ẹ̀wà kan sínú ilé mo ti ṣe gbẹ̀gìrì ìní ìdí nǹkan kan mọ́ láti jẹ́ gbẹ̀gìrì àtewédú ó ti lọ pẹ̀lú àmàlà wọn kì í ṣe nígbà táwa wà kékeré ta ni ń fún alẹ́ ran jẹ ẹjọ́jọ́ Sunday là máa ń jẹ́ bọ́ bá yọ ni bí ọba sì yọkọ̀ yọ náà nu ẹ̀jẹ̀ àtọ́jú ara wa gbogbo atótónu tí mò ń sọ náà ni pé ẹ̀jẹ̀ àjẹun tó dáa ẹ̀jẹ̀ àwọ̀ṣọ tó dáa ẹ má jẹ́ ká ríra wa gẹ́gẹ́ bí olòṣì ká wá fìrònú para wa ìtọ́wọ́ mi ò wá tó kí wọ́n lọ fi gọ̀gọ̀ fà ń gbà gọ̀gọ̀ bá wá jẹ́ lólúwa rẹ̀ lórí tán ìrònú á wá bẹ̀rẹ̀ àwàdìpọ̀ páyé lójijì àní páyé báyìí o àwa lájẹsẹ ọwọ́ wa á sì jẹrẹ ilẹ̀ yìí lágbára Ọlọ́run ohun tí mo mú wá fún wa ní abala ọ̀rọ̀ ìṣítí lórí ìwàjọwà lónìí ẹjẹ́ àjọ rò ó ẹjẹ́ àtọ́jú ara wa olóúnjẹ kan wà wọ́n máa ń pè ní tọ́jú ẹ̀mí ẹ̀ inú ilé wa gẹ̀ẹ́jà wa náà kọ́ ọ bẹ́ẹ̀ kí sì ni ìwà ẹja kan tọ́jú ẹ̀mí ẹ̀ síbẹ̀ ẹjẹ́ àtọ́jú ara wa o káyé wa lè lóyin kó lè ládùn ká gùn lẹ́mìí ká lè wúlò fúnra wa ká pẹ́ fúnra wa nínú ilé mò ń bọ̀ borin balọ̀ díẹ̀ sí i. ẹ káàbọ̀ padà máa fún àwọn èèyàn bíi méjì mẹ́ta kan láǹfààní láti kí wa kú ọdún tòní ibi tí à ń lọ nìyí ní abala nígbà tí a rántí Tóyìn sọ ọmọ àṣírí October 1 ọmọ àṣírí ọwọ́ àlọ́ aṣọ rẹ̀ yọ̀wọ̀ ayọ̀ gétọ̀ èèyàn méjì ni mo fẹ́ fún láǹfààní àti àsíá wa báyìí yọ̀mọ̀ fẹ́lẹ́lẹ́ ni àwa lọ́ọ̀rẹ́ máàsì àwa bọ́ǹdì irun wa tàbá tó bá jẹ́ léèwé tí wọ́n máa lo bẹ̀rẹ̀ àwa gbé sí báyìí oge pọ̀ngbà náà lọ́hùn ẹ̀yin èèyàn ẹjọ́ èèyàn méjì tó bá rántí bá àti mọ̀ ṣe ń gbà náà ẹ dákun ẹ pè ẹ rán mi létí àwọn ìyá wa àti bàbá wa ní o 08187775777 èèyàn méjì mẹ́ta péré ni mo fẹ́ gbà ní abala yìí máa gba ìpè wọn 08187775777 ẹ rán mi létí bó ti rí ń gbà náà. Hello. ẹ kú ìyálẹ̀ ta o. ẹ ṣeun bó ló ti rí ń gbà náà. ẹ ṣe sẹ́yìn náà máa ṣì rí.
àbí máàtì mo ti máa máàtì ńgbà kékeré. ẹ̀yàn náà ni mo fẹ́ béèrè ńgbà kékeré ń bò ló ti rí lára yín gbà náà. ẹ̀gbọ́n lágbára ó dàbò tẹ̀ wà ní skáùtù ńgbà yẹn. ó parí lẹ́ẹ̀mọ yan. ìfẹ́lẹ́sìn mo ṣe lórí skáùtù ńgbà yẹn mo wà lọ́dún ọ̀làǹtọ̀ ńgbà mo wà kékeré. nínú yóò wá máa dùn nírú ọjọ́ àyájọ́ òmìnira. ìdìbò àti èmi tó lè lọ sí Ìbàdàn ládá má ṣe gbà. ẹ ṣeun bàbá wa. ọ̀dà tí bàbá tó dé kiri. ó dáa. tó dé ojú àwò kiri. wọ́n á gbọ́ ẹ ṣe àdúpẹ́ ẹ ṣe o. hello èyà ìpè ti ro ìpè mo fẹ́ kí èèyàn méjì kí wọ́n pè sí kí wọ́n rán wa létí abala yìí. hello ẹ ti wọlé o ẹ káàsán o. ẹ káàsán o. orúkọ yín ibi tẹ́ ẹ ti pè wá sà. yes sir. ṣe kẹ́hìndé ayọ̀lẹ̀ ní ìlú náà máa gbà wà ní primary school ní ẹbí níta Ìbàdàn. nìbàdàn. ìgbà yẹn ìjọba fún wa ní fanta odindi kan. wọ́n dẹ̀ fún wa lábọ́. àkàn tí ọmọ kékeré ti tèmi sí máa kọ́kọ́ mu fanta nìyẹn o. tó ó dáa ẹ ṣe tẹ rán wa létí o ẹ ṣe adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run o ẹ rí tàn rè pa wá náà rí tàn rè pa o ẹ ṣe bàbá wa ẹ ṣe gan ni. hello ẹ má bínú o ẹ má bínú o ẹ ti wọlé ṣùgbọ́n àgbọ̀n tẹ̀ ń wí àgbọ̀n tẹ̀ ń sọ ẹ ti wọlé ẹjá fẹ́ lómi láǹfààní ẹ má bínú tá a bá ti gbé ìpè yín ẹ kúrò ní ibi tí ẹ wà tàbí kẹ́ yí rédíò yín lọ sílẹ̀ pátápátá ẹ̀yin ni màá gbà kẹ́yìn ní abala yìí. hello sir ọ̀dà hello àgbọ̀ yín o ojú òpó bóyá òun ló dí àmọ́ ṣùgbọ́n ẹ jẹ́ ká máa retí ìpè bàbá wa abẹ́rẹ́ fa. hello ẹ kú ètò. ẹ ṣeun orúkọ yín ibi tá ẹ ti pè wá. bàbá Túndé Adékúnlé ló ń sọ láti Ọ̀yọ́. bàbá wa Túndé Adékúnlé sẹ́yìn náà máa sì rí. a máa ti láyé st john láti 1986 nígbà tí mo parí mo fẹ́ bọ́ ss3 ní st john Catholic Grammar School Ìṣẹ́yìn àlọ́ máàcì láti jẹ́. ẹ̀yin náà máàcì ó ti rebete ni o ẹ má bínú bàbá wa abẹ́rẹ́ fá ẹ̀yin ni à ń retí báyìí kẹ́ ẹ pè wọlé ní abala mọ̀gbọ́mọ̀tú ẹni tí a fẹ́ mú jáde níbi ni pé nírú ọjọ́ náà ìdùnnú àwọn ọmọdé àmọ́mọ́ pọ̀ o ìdùnnú wa máa pọ̀ àwa máa sakọ nínú wa pàápàá jùlọ àwa tá a fẹ́ mass akọyìn àwa pọ̀ kò sórùn ó ti jílẹ̀ látago kan òru bẹ́ẹ̀ ló mọ̀ wo yúnífọ́ọ̀mù rẹ̀ sásọ èso sí wo ségétọ̀ rẹ̀ ń bẹ́ẹ̀ ṣé kinní kan ṣe àbáwọ̀ abẹ́rẹ́ fá ẹ má bínú o mo ti gbé ìpè yín o ṣùgbọ́n hello sir. hello. yes sir ẹ káàárọ̀ sir. àkókò. yes sir kí la wò lónìí. àkó ọdún àsopọ̀ ìlọ́yé o. àmì o bàbá àmì Èdùmàrè. ọ̀rọ̀ tá a ti mú ń sọ orí náà ni. ẹ̀jẹ̀ á gbọ́. Yorùbá wa tó Yorùbá yìí ṣe. yes sir. ẹ̀jẹ̀ àforí okò sọ̀ọ́dún. ẹ̀jẹ̀ àforí okò sọ̀ọ́dún. kò pé Yorùbá yóò pé. ká forí okò sọ̀ọ́dún. ẹ ṣeun adúpẹ́ bàbá ní ká parí ẹ̀ wọ́n ní Yorùbá yóò pé ẹ̀jẹ̀ àforí okò sọ̀ọ́dún ẹ gbọ́ ṣó pé lóòótọ́ àbí ò pé àbí ká tún sọ ká parí ẹ̀ dáadáa 08187775777. hello. hello ẹ káàárọ̀. ẹ ṣeun. hello. à ń gbọ́ yín. náà Kẹ́hìndé ni láti dìbò. yes ma. ẹjẹ́ àforí ètò sọ̀rọ̀ ilé pé ẹjẹ́ àpamọ́ ara pọ̀ sí ọ̀kan ṣoṣo. ẹ parí ẹ̀ ní ohun àní àsọ̀túnmọ́ ẹ o. àǹtí Kẹ́hìndé láti Èjìgbò ẹ ti sá lọ. hello. àǹtí Kẹ́hìndé ti sá lọ o mi gbúrò wọn mọ́ o bóyá kẹ́ ẹ pè padà o 08187775777. ìpè ń re ìpè ní ẹ má bínú o ìpè ń re ìpè ní o hello 08187775777. hello. hello. ẹ ti wọlé ṣùgbọ́n ẹ sọ̀rọ̀ o. hello.
hello tó àmọ́ n tó dé bá ojú òpó lónìí o hello ìpè ń re ìpè ní o ẹ má bínú o 08187775777 ní nọ́mbà tí ẹ pè sí ẹ káàsán o. ẹ káàsán orúkọ yín ibi tá ẹ ti pè wá. Wàsíù. kí lẹ porúkọ yín sà. Wàsíù. Wàsíù láti bo. Láti Òṣogbo. láti Òṣogbo ẹ já forí oko sọ̀ọ́dún ẹ parí ẹ̀ tàbí ká ẹ tún sọ. Mi ò máa o. tó ẹ ṣeun o. hello. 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 ẹ káàsán o. Ẹ káàsán o. orúkọ yín ibi tẹ́ ẹ ti pè wá sà. Má. orúkọ yín ibi tẹ́ ẹ ti pè wá. Ẹnìkan láyé láti òde. ẹnìkan ò láyé. Láti ìlú Òré. láti ìlú Òré ó yẹ parí ẹ̀. Ìwà ní ká fi yẹn ní. tó ẹ ṣé o ẹni kẹ́ ẹ kí wa ni bó bá rí bákan náà. hello. hello. Hello ma. hello sir. Ẹ kú ètò. ẹ ṣeun sá orúkọ yín ibi tẹ́ ẹ ti pè wá. ẹ má bínú o ó ń re ní o. hello a gba ìpè kan tàbí méjì sí torí àkókò wa o àkókò ò bá wa ṣọ̀rẹ́ rárá. hello. 08187775777 àkókò ò bá wa ṣọ̀rẹ́ bàbá ní ẹja forí oko ṣọ̀ọ́dún wọ́n wá ní ọ̀rọ̀ Yorùbá ẹ̀ wọ́n ní ò pé ẹni tó bá lè pè wọlé kó sọ kó pé yóò gbẹ̀bùn lónìí àwa ní ká pè sí 08187775777 hello. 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 ẹ káàárọ̀ o. Ẹ káàárọ̀ o. orúkọ yín ibi tẹ́ ẹ ti pè wá o. Orúkọ mi ni Oyèdáre John. Oyèdáre John láti bo. tó ó rebete o. hello. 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 orúkọ yín ibi tẹ́ ẹ ti pè wá. Ayọ̀mídé ló ń pè láti Òṣogbo. Ayọ̀mídé láti Òṣogbo. Bẹ́ẹ̀ni ma. ó yá kí ni ká fi ṣe ẹni ní ká forí oko ṣọ̀ọ́dún bò ní ká ti parí ẹ̀. Ẹ jẹ́ àforí oko sọ̀ọ́dún kí gbogbo ẹ̀ ó lè jọra wọn. kí gbogbo ẹ̀ ó lè jọra wọn. Bẹ́ẹ̀ni. ó dà bó bá rí bẹ́ẹ̀ bàbá abẹ́rẹ́ fáwọn ó bá wa tú o. àti ń retí ìpè bàbá náà báyìí kí wọ́n pè wọlé. hello sir. Onímọ̀ Gaza láti Péjú Ìjẹ̀ṣà. Orímọ̀ Gaza. Láti Péjú Ìjẹ̀ṣà. ó yẹ parí ẹ. Ẹ jẹ́ ká forí oko sọ̀ọ́dún ká lè rọ̀nà lọ. ká lè rọ́nà lọ. Bẹ́ẹ̀ni. ó dà bó bá rí bẹ́ẹ̀ bàbá ó parí ẹ̀ báyìí. hello sir. hello bàbá. yes sir. ogún. sẹ́ẹ̀dín. kó lè pé. ká lẹ̀ mọ́ ẹ̀ẹ́dín. kò wá sẹ́ni tó tún gbà lónìí bàbá sì ń sọdún. ẹni tó kọ́ pè wọlé. ó dáa mo ti gbọ́ o ẹ ṣeun bàbá adúpẹ́ lọ́wọ́ yín àgbájẹ́ yín dà ẹ pẹ́ fún wa dáadáa ẹni tó kọ́kọ́ pè wọlé lórí abala yìí àwọn náà ni àǹtí Kẹ́hìndé láti Èjìgbò àǹtí Kẹ́hìndé láti Èjìgbò tẹ́ bá wá ń gbọ́ mi tẹ́ ń gbọ́ mi báyìí lẹ́yìn ètò yìí mo fún yín ní ìṣẹ́jú 5 kẹ́ pè padà sórí aago yìí lẹ́yìn ìṣẹ́jú 2 tí mo bá ti dìde báyìí kẹ́ pè padà sórí aago yìí ìṣẹ́jú 2 mo fún yín o kẹ́ pè padà kájọ sọ̀rọ̀ bàbá ní kí n fún yín ní ẹ̀bùn àti Kẹ́hìndé láti Èjìgbò nọ́mbà yín wà lọ́wọ́ mi ṣùgbọ́n ẹ̀jẹ̀ àtúnjọ kájọ sọ
kó gún mọ́. Mo fẹ́ dúpẹ́ lọ́wọ́ bàbá wa Bẹ́rẹ̀fá fún gbogbo ìgbà wọn lórí ètò Ìwájọwà. Ẹ ṣé bàbá, ẹ pẹ́ fún wa, àgbà jẹ́ yín dà, ẹ àní wá yín tì, ẹ̀yin náà ò ní wá wa tì lágbára Ọlọ́run. Ẹ má gbàgbé ibi tá a fọ̀rọ̀ tì sí o. Ẹ já jẹun dáadáa ká tọ́jú ara wa. Ẹ má jẹ́ àrònú, ìrònú ò dá nǹkan. Ẹ já wọṣọ tó dáa, káwé já wa náà jáde bí èèyàn. Ẹ já jẹun ká tọ́jú ẹ̀mí wa, ká tọ́jú ìlera wa, ká lè bá gùn lẹ́mìí, ká lè bá pẹ́ fúnra wa. Àwa tí aṣọdún òmìnira ti ọdún yìí gẹ́gẹ́ bí ọmọ orílẹ̀-èdè Nàìjíríà àti gẹ́gẹ́ bí olùgbé orílẹ̀-èdè Nàìjíríà, a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run o tó jẹ́ kó ṣeé ṣe. Tẹ̀mí ò bá wa láyé láàyè nínú ìdẹ̀ra àti nínú àlàáfíà lágbára Ọlọ́run ọba. Ire orílẹ̀-èdè Nàìjíríà àjọ tó gbogbo wa jẹ ni o. Mo sọ níbẹ̀rẹ̀ ètò yìí, mo ní ká máa gbàdúrà fún orílẹ̀-èdè yìí, gbogbo àwa tá a fẹ́ a ó ṣe rere. Èmi náà sọ wípé happy independence to all of us and God bless Nigeria. Lórúkọ Dúpẹ́ Akínyẹmí tó jẹ́ olóòtú ètò yìí, a dúpẹ́ lọ́wọ́ yín. Lórúkọ Tóyìn Ọ̀jẹ́yẹmí tó pè mí wọlé àti lórúkọ Látúnjí Òjó tó jẹ́ kẹ́ láǹfààní láti gbọ́ mi nínú ilé. Títí Lọ́pẹ́ Ajíbóyè lórúkọ tèmi. Lórúkọ gbogbo wa pátápátá, a kí wa, a kú ọdún òmìnira o, a kú ìyèdún, a ṣọ̀pọ̀ rẹ̀. Nàìjíríà ó sì máa dára. Ó dọjọ́ mẹ́jọ. ọ̀kan ṣoṣo àjànàkú tí mi gbó kìjikìji 104.5.
I'm in love, oh. Love, oh. I said I'm in love, oh. Love, oh. Baby, let me cover you. When you stand, I'm under you. Oh, na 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 na. Uncle, stop touching. Sorry, madam, sorry. I want to. Go there. I do. Go there. I do it. Go there. Shama she bad. Mo tuni kakai. She can go and confound me. Killing somebody. She won't make her come carry. I'm gonna tell you one boy. Yeah. It's entertaining, it's educating, really informative, qualitative news as it breaks. It's OSBC Radio 2, 104.5 FM. Numero uno south of the Sahara, voice of the West. It's midday and the time for the word at noon. Good afternoon and welcome to the World at Noon. I am Temitope Olajuwola. Nigerian government warns ASU against contempt of court order. Somali government announces killing of Al-Shabaab co-founder. Iranian government suspends classes after clashes at a major university. In Nigeria, as the industrial strike embarked upon by the Academic Staff Union of Universities, ASU, enters its eighth month, the federal government has warned the union to cease from acting in defiance of the interlocutory injunction given by the National Industrial Court, NICN, which restrained the union from further action. Minister of Labour and Employment, Senator Chris Ngige, gave the warning in a statement by the ministry's Deputy Director, Press and Public Relations, Olajide Oshundun. It will be recalled that ASU President Professor Emmanuel Oshodeke had said its members were not bound by the Industrial Court order to resume work since the union had appealed against the ruling and was waiting hearing on the request to stay of execution from the court. However, Dr. Ngige said that ASU should stop taking laws into its hands by directing its members to continue with the 8-month-old strike. He stated that a new directive by the union exhausting its members to continue with the industrial action was lawless and that the government frowns at it. He also warned that the union risk consequences of contempt of court order. The Electoral Commission in Bulgaria has announced that the center-right GEP party of former Premier Boyko Borisov appears to be the winner of the country's parliamentary election. With nearly 99% of the ballots counted, results showed the GEP party receiving over 25% of the vote, edging out the foremost We Continue the Change Party, which was founded a year ago by two Harvard graduates. 5 other parties are expected to make it into the 240-seat chamber. The early election came after a fragile coalition led by Kirill Petskov of We Continue the Change lost a no-confidence vote in June. The European Union nation's 4th election in 18 months was marked by a raging war nearby, political instability and economic hardship in the bloc's poorest member. Meanwhile, if these results are confirmed by the final count, Mr. Borisov will be handed a mandate to form his 4th cabinet.
Somalia's government says it has killed Abdullahi Nadir, one of the co-founders of the armed group Al-Shabaab, in an operation with international partners. The country's information ministry said in a statement that the operation that killed Nadir happened on Saturday. It said he was Al-Shabaab's chief prosecutor and was in line to replace the group's leader, Ahmed Diriye, who is sick. The statement revealed that his death is a thorn removed from the Somali nation. In recent weeks, Somali security forces have touted gains made against the Al-Qaeda-linked group while fighting alongside local self-defense groups, but Al-Shabaab has continued to conduct deadly raids, including 2 last Friday that killed at least 16 people. Libyan authorities have said they have discovered 42 unknown bodies in a mass grave in the northern coastal city of Sirte. The General Authority for Research and Identification of Missing Persons said in a statement that it received a notification from the office of the local prosecutor on a mass grave found in Ibn Khaldun School in the Jiza al-Baria area. It stated that 42 unknown bodies were exhumed over 2 weeks of work in the school. The statement added that the bodies were taken to a hospital to take samples from the bones and were buried later. This is the World at Noon, coming to you from Osun State Broadcasting Corporation, Voice of the West, Nigeria. Now, amid news message. Waste no time arguing about what a good man should be one. The first preliminary results in Bosnia-Herzegovina's general election showed cooperation-prone Bosniak candidate Denis Besirovic on course to win a seat in the country's tripartite presidency. Besirovic, a candidate of the United Bosniak Opposition Front, will likely be joined in the tripartite presidency by Bosnian Croat representative Bojana Kristo, the candidate of the Croatian Democratic Union of Bosnia, and Bosnian Serb Zelja Sivijanovic from the Alliance of Independent Social Democrats. More than 60,000 observers were accredited to oversee the process of the election, which was held to choose the 3 members of the shared presidency, parliament deputies at the state, entity, and regional levels, and the president of the country's Serb-run part. The preliminary results were based on 1,816 processed polling stations, or 54.83% of the total. The elections were expected to bring little change to the leadership of a country racked by clientelism, corruption, and poverty. Meanwhile, officials said the voting had proceeded in a satisfactory manner despite reports of irregularities and the detention of some people over ballot fraud. Classes were suspended and moved online today at Iran's leading technology university in Tehran after clashes erupted overnight between students and security forces. Local media reported that Sharif University of Technology announced that due to recent events and the need to protect students, all classes will be held virtually from today amid nationwide protest over the death of a young Kurdish woman, Mahsa Amini, in custody. About 200 students have gathered at the university and chanted slogans against Iran's clerical authorities. Mayor said security forces fired tear gas and paintballs at the students, adding that the security forces were carrying weapons that fire non-lethal steel pellets outside the university's north gate. The report added that the science minister later arrived at the campus to speak with the students in a bid to calm the situation. Meanwhile, demonstrations have entered their 3rd week since 2022. 22-year-old Kurdish Iranian Amini died following her arrest by the morality police for allegedly breaching the country's strict dress code for women. The death toll from Hurricane Haiyan
in the southeastern United States has climbed past 80, and some officials face criticism over their response to the storm. At least 85 storm-related deaths have been confirmed since Ian made landfall on Florida's Gulf in the last few days as a Category 4 hurricane with maximum sustained winds of 249 kilometers per hour. The sheriff's office in coastal Lee County, which includes devastated 40 miles, said it had counted 42 dead, with 39 deaths reported by officials in neighboring counties. Chairman of the county's Board of Commissioners, Cecil Pendergast, revealed that evacuation orders were given as soon as the hurricane's direction became clear. The Federal Emergency Management Agency Administrator, Diane Criswell, said the federal government planned to unleash a huge amount of aid, focusing its attention on Florida first. Meanwhile, President Joe Biden and First Lady Jill Biden are due to travel to the States on Wednesday. And here again are the highlights of the world at noon. In Nigeria, as the industrial strike embarked by the Academic Staff Union of Universities, ASU, enters its 8th month, the federal government has warned the union to cease from acting in defiance of the interlocutory injunction given by the National Industrial Court, NICN, which restrained the union from further action. Somalia's government says it has killed Abdullahi Nadir, one of the co-founders of the armed group Al-Shabaab, in an operation with international partners. Classes were today suspended and moved online at Iran's leading technology university in Tehran after clashes erupted overnight between students and security forces. That was the World at Noon, edited by Nathaniel Oyegoke and delivered by Temitope Olayiwola as Nigeria marks 62nd year anniversary of independence.